orúkọ mi ni Olaniyan Oyeṣola. Mo jẹ́ ọ̀kan nínú àwọn olóòtú Wikipedia èdè Yorùbá. Mo sì jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ AFCOM. Mo wà nínú àwọn tí ó dá Wikimedia User Group Nigeria sílẹ̀ ní ọdún 2014. Èmi sì ni olórí ẹgbẹ́ Wikimedia User Group ní Nigeria. Mo bẹ̀rẹ̀ láti máa ṣe olóòtú Wikipedia ní ọdún 2014 nígbà tí mo lọ sí orílẹ̀-èdè South Africa ní Joburg. Láti ìgbà náà ni mo ti mọ̀ nípa láti máa kọ Wikipedia ní èdè Òyìnbó, ṣùgbọ́n mo máa ń bá wọn ló ní ìgbà púpọ̀ láti máa kọ nípa Yorùbá. Inú mi dùn gan gidigidi láti jẹ́ ọmọ ẹgbẹ́ yìí nítorí pé ó jẹ́ ọ̀nà láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lè máa fi ohun tó ń ṣe ohun ẹ̀kọ́ kọ́ àwọn ènìyàn nípa láti lè kọ ọ̀rọ̀, láti lè jẹ́ kí ohun tó ń jẹ́ ọgbọ́n ìmọ̀, kí ìmọ̀ lè lọ láì ní ìkọsẹ̀ rárá. Inú mi dùn gidigidi. Lónìí mo wà ní Wikimania 2018 tí gbogbo wa ń parapọ̀ láti lè máa fi orí korí láti lè gbé Wikimedia Movement lárugẹ. Ìlú tí a wà nísìnyí ni ìlú Cape Town. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ohun ni mo ti kọ́ níbí yìí. Mo ti pàdé oríṣiríṣi àwọn ènìyàn tí ó jẹ́ wípé wọ́n ti ṣe oríṣiríṣi iṣẹ́ láti lè ṣe kékeré, láti lè jẹ́ kí ìmọ̀ má lè ní ìkọsẹ̀ rárá. Mi ó máa dẹnu dúró láti bí orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Olúṣọlá Olaniyan láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé púpọ̀.